gẹ́gẹ́ bí a ti mọ̀ kò sí àní-àní pé kò sí ẹ̀yà tàbí àwùjọ tí kò ní ọ̀nà tí wọ́n gbà ń ka kankan, kò dẹ̀ sí nǹkan tí wọn kò lè kà. A lè ka èrè oko, igi, ilé, aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí mo fẹ́ fi ṣe àkíyèsí fáwọn kọ̀ọ̀kan tó rò bí ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà ìgbàlódé. Rárá o, ẹ̀yà Yorùbá ò kì í ṣe ẹ̀yà ìwòye àbẹ̀yà tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Wọ́n ti wà láìmọye ìgbà, wọ́n ti wà láti ìṣẹ̀ǹbáyé, wọ́n ti wà nígbà tí pẹ́. Bẹ́ẹ̀ náà ni òǹkà ṣe rí láwùjọ àwa Yorùbá. Òǹkà owó bẹ́ẹ̀ ni, òǹkà owó ṣe kí ó ti gbilẹ̀, ó ti wà bẹ́ẹ̀ ni, ó ti wà gẹ́gẹ́ láàrin àwa Yorùbá. Ìṣègbà tí àwọn ọ̀làjú dé náà lọ ṣe wà fún wa ní òǹkà. Rárá o, ó ti ní ọ̀nà tí àwa náà gbà ṣe kí tí à ń gbà kà kọ̀ọ̀kan. Tẹ́lẹ̀ bá sì mẹ́nuba òǹkà ní òǹkà Yorùbá, a kò ṣe kí ni, a kò lè ṣaláì má mẹ́nuba òǹkà owó. Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀dá tàbí ènìyàn tí kò nífẹ̀ẹ́ láti máa ka owó. Bí a bá ka owó ló ṣe kí ni, ló máa bomi tútù sí wa lọ́kàn, náà ló sì máa ṣe kí ni, ló máa fún wa ní ẹ̀rín